Mimi kaka bitina. Toba mommy, dad, I'm a good leke. Yeah. Mo fan leke. Mo fan of gold. Tobo. Mo man pamiti ti po gba mi. Okay. Ke gbe mo se ba. Uru ani ti mo o si bi mo se le. Mi bi nkan se le ma se mi to. Aso ti ma wo. Ma je ko mu inu elomi. Okay. Mi o ni wo so to ju e. O dudu. O ma wa so to ma nunu iyan to ba ri mo ma gba. Ale ni to nbo. Je mo je ni to je wi pe ni gege bi eyan. Mi o ki se oni. Ṣùgbọ́n mo jẹ́ ẹnìkan tó jẹ́ akíkanjú. Ṣùgbọ́n mi kì í sọ̀rọ̀ púpọ̀. Mi kì í ṣeré jù, mi kì í bínú jù. Àmọ́ mo fẹ́ràn kan tó máa ń mú inú àwọn èèyàn dùn.